Màrìwò àgàn màrìwò tú yẹri yẹri àgàn tú yẹri yẹri yẹri. ọjọ́ orógbó orógbó àgbò ọjọ́ òbí òbí àyàn dandan ni ọlọ́dún ní mọ́tò ẹ̀ lọ́dún Ọlájùmọ̀kẹ́ nọ́símẹ́ǹtì ògún fowó rà òkú níkú ní rèwerèwe Ọlájùmọ̀kẹ́ o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ bọ́dún bá dún pèrè pa máwọ̀ ọ̀tútù ogún ọjọ́ bí tó ní òkùnkùn ní mẹ́nira násìmẹ́ o Àwórì ọmọ Akẹ̀sán ọmọ olóko nílùú Ìṣẹ̀rí ọmọ iwájú olóko tí ń sowó ẹ̀yìn kùlé olóko tí ń ṣèjìgbà lẹ̀kẹ̀ ọmọ ògèdègèdè olóko tó ń ta ẹyẹbẹ lójú omi ọmọ káfọ̀pá wá káfàjẹ́ wá kátúnṣọ̀pá nù kásàjẹ̀nù káfò gèdègèdè ọwọ́ wa kò délé Ìṣẹ̀rí ọmọ agbélẹ̀kẹ̀rẹ̀ rù ọmọ ayígbá ọmọ oní ti gbọ́mọ̀kun ọmọ ẹni gbọ́kun yìnbọn dẹ ọmọ ẹni fàkálù ọmọ ọ̀rọ̀ ń jẹ ọmọ ọ̀rọ̀ ń so ọmọ abímàkù ọmọ rẹ̀ má sọ ọmọ kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji ọmọ ògbóró bí ọmọ arógun má sà ọmọ ogun níwáṣẹ. Èdùmàrè o Ọlájùmọ̀kẹ́ nọ́símẹ́ǹtì Ọbaṣá lónìí kò jọ̀wọ́ dákun dábọ̀ kó bá wa dẹ́lu Àwórì sí ó lè dùn fún tilé tó kó Ọlájùmọ̀kẹ́ o bàbá rẹ́ni tó ní kó mẹ́sẹ̀ tiẹ̀ máa wí fún wa wípé kankan lè wé iná jó mọ́ wàràwàrà lọ́mọdé tó pé ìṣìṣì bọ̀ ilé ògbà ọ̀nà ògbà níṣẹ́wé arágbá àti ìlú àtìgbọ̀ kì í jágan náà di ògbádùn ládàradà tí ń gbẹ̀yìn eré òṣùpá ní ó gbẹ̀yìn kó wà wọ́n. násìmọ́ o àyà ọlá kò kúkú níbàjẹ́ fún òjàre korokodo nílùú fún ẹjọ́ ẹni ẹlẹ́ni oníkèrè iṣẹ́ tó o bá ṣe àwọn baba lájà yé o wọn ò níjó ṣubú láéláé àwọn ìyẹlọ́jà òkè pẹ̀ wọn ò níjó sílẹ̀ tẹ̀ o ò ní ṣìṣe fáburúkọ níjà lórí rẹ tọkọtọmọ ogún ọjọ́ bíi tòní òkúkú ní mọ̀ nira.